Alẹ́ o, àwọn ọmọ ṣùkú ṣànẹ́ wà dédé nábẹ́ gọ̀pẹ̀ àti tọ̀gẹ̀dẹ̀. Ó yá o, àdàkọ̀wé bẹ́ẹ̀ yàn, ṣáà ti ṣe tán? English and Lelújí. Àkàfọ̀ bẹ́ẹ̀ o. English and Lelújí. Lips, ùpọ́n, head, òìgò, belly, ukù, tongue, ahọ́n, door, ẹ̀kwẹ́, room, òùpò, bathroom, balùwẹ̀, palace, àgọ̀fin, máàkì, walnut, òròsà, pọ̀pọ̀, dog, lòkìlì, goat, èkéègbè, spider, lápá ipa, lizard, Lodongboo, discussion, ètítò, nonsense, yéèyé, argue, rẹ́rùn, greedy, nójú, conspire, kòdí. Mo ti kọ́ wọn bẹ́ẹ̀ yẹn ṣé wọn ti mọ̀ ọ́ máa ká pé bẹ́ẹ̀ àwọn akadá mọ̀ ọ́n ṣọ́yà o.